ẹni bá wá délé èkó bí ò bá kọgbọn ẹẹrí ọgbọn onítọhún dọrùn alákejì ìkejì toráfẹfẹ tí ń fẹ ń bẹ ní bèbí òkun tiyín fàájì tí ń sọ ń bẹ ní bèbí ọsà èkó ọsà ni ó ṣe ìmọ̀ṣẹ́ kútẹ́rẹ́ ọsà gbòbí kútẹ́rẹ́ gborí ilé bàbá tó bẹ́yìn lọ́hùn-ún mọ́ ni ẹ̀yin ló máa fíjú wọ̀jà wọn ní gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn wọ̀jà wọn pàṣẹ ọ̀ṣọ́ ẹyin lẹyọ oo ayé lẹyọ oo ẹyọ bàbá ń tẹyìn tí fi góòlù ṣeré ẹyin ò jẹ sanwó oníbọdẹ òdìlé torí bójú ò bá tẹyìn gbẹtì ojú onítẹkọ o ẹẹrí gbọngàn ẹyin ló máa rí dẹrù òpó ilé ọmọ tó gba tó gàn náà o ẹni ọwọ rẹ rẹ bá wa tó o ẹ pé kí bàbá wọn lára ètò bẹẹ ṣe nílé ìbọba tó bẹyìn lọmọ. Yeah.